kaasan yi obi wa orukọ mi rider fashola ariyanjiyan mi le ni ni pe iya dara ju baba lọ akọkọ ni pe ta ni iya iya ni agbara ti egungun iha obinrin ṣugbọn ohun wa fun awọn oluwa mejeeji lo dara o tori ariyanjiyan mi le ni lo sọ pe iya dara ju baba lọ awọn idi ina ni mo gba pe iya dara ju baba lọ iya lo ni iya lo fi ọmọ sinu fun oṣu mẹsan òun naa lo jẹ bi ọmọ iya lo fun ọmọ ni ọyan fun ọdun mẹta iya ni o ma n tete mọ ti ara ọmọ ọba iya iya le jẹ gbese nitori ọmọ ti baba ko ba fun iya lo ma n ra aṣọ fun ọmọ ati baba iya lo ma n tu ile ṣe iya lo ma n gba ilẹ ile iya lo ma n dana fun awọn ọmọ iya lo ma n lọ rin akọ ti o ma fi dana iya lo ma n fa awọn aṣọ ojuṣe anabi sọlọlọ wale wa sala o sọ pe ẹnikan ku aba o bere pe tanika ni apọle dufu ninu awọn obi wa mejeeji anabi tun dohun pe mama wa o tun bere lẹlẹkeji anabi tun dohun pe mama wa iya wa anabi o tun bere lẹlẹkeji anabi tun dohun pe iya wa o bere lẹlẹkẹrin anabi tun gba anabi wa sọ pe baba wa tori ẹ naa ni o ṣe gba pe iya dara ju baba ni.